ọlọ́run ní jẹ́ kó rí wọ́n gbàbọ̀ ni. Àbọ̀ gbọ́n dá sọ fún ọ. Hello. Ọmọ ọdún mélòó ni ọ́ nísìnyí? Ẹ́? 18 years old. Okay. Sá wa sọ pé ọmọ 18 years ò tí ì gbọ́n. Kéèyàn ó béèrè simple question lọ́wọ́ ẹ̀ kó má dẹ̀ lè dáhùn. Àbí? Nígbà tá a ṣe bàkà, tá a mọ rò káàkiri. So, òbí, òbí ojúlọ̀rọ̀ wà. Tósì. Mo fẹ́ kó o ṣàlàyé ohun tó ń ṣe ọ́ gangan fún mi. Ká lè mọ ibi tá a ti ràn ọ́ lọ́wọ́. Torí tó ṣe wà yìí, o need the help. Ọmọ tó bá dẹ̀ ṣíwọ́ ni ìyá ẹ̀ máa ń gbé. So láàwọ̀ fún mi. Kí ló ń rọ́ǹgì pẹ̀lú ẹ gangan? Ẹ́? Kò sí. Kò sí. Ìgbà tó sùn bẹ́ẹ̀ yẹn nísìnyí, kí làwọn àlá tó ńlá? Kò lálàá kankan. Okay, inú ẹgbẹ́ wo ló wà gan? Kò sí inú ẹgbẹ́ kankan. Kò sí inú ẹgbẹ́ kankan. Àwọn àrà wo gangan ló ti dá ńgbà tó wà nínú ẹgbẹ́? Kò sí inú ẹgbẹ́ kankan, mo lè dá. Kò sí inú ẹgbẹ́ kankan, mo lè dá àlá kankan. Ó dàbí ẹni wípé sórí àwọn tí ẹgbẹ́ wọn ju tiẹ̀ lọ, a ti handle wọn. Àwọn tó jẹ́ pé wọ́n ṣe deliverance fún gan, ẹyẹ ààyè jáde lára wọn, a ti handle wọn. Ìyá àgbàlagbà tó wà nínú àjẹ tó sọ fọ́mọ ẹ̀ báyìí pé wọ́n ní kóun wá fìkanú ohun tóun fẹ́ràn dájọ, òun sì fẹ́ ṣe é. Tán mo wá ṣọ́ọ̀chì, a handle ẹ̀. Àbí? Ní around 2005 or 2006. So, whatever ẹyẹ tó bá ti ẹ̀ sì ní àbí nkankan tí èsù bá fi ń tàn yẹ, you are still very low. So, ká máa béèrè question lọ́wọ́ ẹ̀. Kò mọ̀ wá sọ̀rọ̀ yẹn, ó dàbí ẹni pé ìwọ gangan fúnra rẹ̀, ọ̀dọ́ wọn ti sọ náà, wọ́n ní ìwọ gangan fúnra rẹ̀ ò fẹ́ bọ́. Kò yí ọ. Ẹni tí ò bá ṣẹ̀ fẹ́ bọ́ náà ní ìsìn, àlefagídímù. Kò yí ọ. Àbí? Àlefagídímù. So, gangan. Ẹ̀mí ẹ tọ́kàn rẹ ṣe wá ṣẹlẹ̀ bí òkúta yìí ni wàá yé mi. Ẹ́? So ṣe tá a ti sọ̀rọ̀ àbí kí máa bá tèmi lọ? Ẹ́? Àbí? Kàbá lè gba àgbàdua fún ọ kárùn lọ́wọ́ náà ni wọ́n sì ṣe ní awá. Nígbà tẹ̀ wá wá ní ìsìn. Àní mo dá gbàdúrà sí. Bó sì fẹ́ gbàdúrà fún ọ. Àbí ta ló tí ọ wá bá sọ yín? Láti mọ sọ àwọn nǹkan kan fún. Bó mọ tèmi àti pásọ yín ṣe jẹ ni. So, torí ẹ ti ẹ mo ṣe wá láti mọ ní àmì ìráyè tí mo ṣe yẹ ohun ìráyè tí mo ṣe wá jókòó síbí o. Ok, ní ìsìn. So, ṣe tá a ti sọ̀rọ̀? Kò sẹ́ ní ẹ̀kan bíi tábà sọ pé nìkan wà bíi tó ń gbóhùn ẹ̀ náà. Òkè tó fẹ́ sọ. Thank you.
Pásítọ̀ Ọlọ́run ti sọ fún yín gan látàárọ̀ pé kẹ́ ẹ fún lóúnjẹ tẹ́lẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ mú lọ lílọ fún lóúnjẹ, ẹ̀ẹ́dẹ̀ mú ẹ̀jẹ̀ mú padà wá. Gbogbo ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ ẹ nísìnyí, kò tiẹ̀ dá mi lóhùn. Kí ni tó rọ́ǹgì pẹ̀lú ẹ? Ó ní ọkàn rọ́ǹgì pẹ̀lú òun. Ibi tó sùn sí aláwo olóhùn lálá kankan. Inú ẹgbẹ́ wo ló wà? Òun sínú ẹgbẹ́ kankan. Bí kí la fẹ́ ṣe nísìn? Àbí ẹni tí Yorùbá sì lọ, ọmọ tó bá ṣe pa ní ìyá rẹ̀ gbé. Àbí nígbà bá fi pé ọmọ bí ta ti ń bọ̀ lánàá láti kó, àti fi mọ́ níyà lẹ sọ̀rọ̀ pé mi ò níṣẹ́ ńlé ni. Àti bá fi torí tiẹ̀ wá ní ìsìn, bá sọ yín gan ló ti travel lọ sí kíní ife àbí alágejì lọ́wọ́, wọ́n ní wọ́n ní conference. Sígbà tí ó sọ̀rọ̀ ní ìsìn, bóyá kẹ bá sọ̀rọ̀ kó lè sọ̀rọ̀. Torí tí mo ṣe wà ní ìsìn, my time is limit. Bóyá èyí ti ẹ̀ mọ language ẹ̀. Sẹ́yìn nìyẹ́ ẹ̀. Dádì ẹ̀ ńkọ́. Wọ́n sì lára wọn travel. Sádùúgbò náà lẹ ń gbé. Chọ́ọ̀chì wo lẹ ń lọ tẹ́lẹ̀? Kérúbù chọ́ọ̀chì tẹ́lẹ̀. Ààrẹ náà nìyẹn. So ní chọ́ọ̀chì yín tẹ́lẹ̀ yẹn náà, wọ́n á discover anything nípa ẹ̀. Kí wọ́n bá yín sọ lórí ẹ̀, wọn ò bá yín sọ kankan lórí ẹ̀ rí. Ìjúbọ ẹgbẹ́ kankan súnmọ́ bí. Ẹgbóúnjẹ ẹlẹ́yìn ẹgbẹ́ kankan súnmọ́. Àbọ̀ ni o, ẹ káàbọ̀. Ẹgbẹ́. Ṣé mi ti church ni? Ok. Ok. Bí ṣe wá ṣe ẹgbẹ́ yẹn lèmi ń sọ báyìí, bí ṣe ẹgbẹ́ chọ́ọ̀chì ẹgbẹ́ ọmọ ogun Kristi lèmi ń sọ báyìí. Ọdún mélòó lẹ lò ní Kérúbù? Ọpẹ gan. Ìjọlẹ̀ bí wọ́n sí. Gbogbo àwọn yòókù ń kọ. Mọ́. Ok. Ilé náà ní ìsìn. Ẹ̀mí agidi, ẹ̀mí apanirun ni. Ẹ̀mí agidi, ẹ̀mí apanirun. Ṣé wà náà? Ẹ wá bí? Tí ò bá gbọ́ ibi.
On a le signe au fait de moi le plus de qui a des judo, comment je me connais le church et qui ne va pas bien dire. C'est un peu comme ça. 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 Il y a la saison, on a des signatures, tu as fait ma maison. Wobi, Tosi. So, tu vas dire sur le loup à tout le monde. Hein? Hein? Oma. So, tu dis à ton bi. O ti igba na ni tori ti yan ba ni yan ma pe yan ni abi ni si ti won ni so wo aso ni si ko wa lo mo to ba wo aso mo ko wa so tori aro yi ebi o ti ni pa ile ti ni wa ni to wa sala e fun pe o ni mommy ni to be ti ni ti ti sara mo mo ko ni ti mo bi mo be tori aro eni si ngba to soro ba mo wa so fe egbon epeto mo ni ngba ti mo bi lere ni laare mo ni nkan to so fun mi pe o ni eyin omo to ti ku lai moye odun o lo so pe ka mo lo si bi bere e ta mo bi on si bere si se le lo be e won lo so be ni mo lo si bi la oku atala yo o si laye gan ngba mo fi bi bo ku bo o si laye ni lo n bere e fun lowo mi mo ni so wa so ji december yen so ni olohun wa ajo wa ti soru ajo wa olohun wa ti soru wa ise o da se deliverance night yen o wa laani mo de pe mi ni mi o wa toro nkan na so ngba ko jile awon abure gan so o wa ohun ní ìsìn ẹni wọn ní ó ní ẹgbẹ ẹmí òkùnkùn so nǹkan máa bọ́hun gan mọ ohun kan fúnra rẹ mọ rẹ nílẹ nìkankan láti ara rẹ fún ohun kan fúnra rẹ mọ tó ṣe wáyé gan ó mọ àwọn ara tó ń dá. Torí ńgbà tí mi ò sí níbi tí mo sáré lọlé ìyá àbèjì náà ń bí léèrè pe kí ló ṣe ló sọ pé èmi ni mo ṣe ọ̀hún. Ẹ̀yin lẹ ṣe ọ̀hún. Ó dáa kí wá ni mọ́mì ṣe. Ó ní kò sọ fún òun ló sọ pé tí n bá dé kó wá sọ. Mo ní àárọ̀ ní ìsìnkú tó sì jí mo ti pè é mo ti bẹ̀ ẹ́ ókè kí lẹ̀ṣẹ̀ mi ókè kí ló fẹ́ kí n rà fún un. Ó ní èsì tí ó fi dá mi lò ó ní ọmọ tó kù yẹn kí mò ń lọ síbi yìí. Ṣé abiyamọ atúmọ̀ rí bí bẹ́ẹ̀rì ọmọ rẹ̀? Ẹni ò sí láyé ìgbà tó ọmọ yẹn kú. Ò sí láyé. Sọ ọmọ yín lọmọ òun. Bẹ́ẹ̀ni.
so won mo pe ko ye mi o igba te bi se so fun pe mi o mo boyo gbo ninu boya won ati dade ejo soro dibe ni ayin ayin mi o ye mi eh se bi pe kilo be lo se mi be re o na mo bi dere mo ni mo fe kilo fe lo se nbe o na ki en to ba fe lo se nbe so fun emi ko je ki mi o lo se da awon emi to n gbenu e lo n soro di ẹ̀wọ̀n ká àwọn ẹ̀mí àwọn ẹ̀wọ̀n ẹ̀mí àtàn nípa á ti tàn án irú ìtẹ́sọ nísìnyí gbogbo àwọn ọmọ yìí gan gbogbo àwọn gan bíbù bàbá gan ẹni gbogbo fámìlì yẹn ní ìdí fámìlì deliverance gan. tó ṣe dé ní ìsọ ní àánú ni dájú òun rí gbà onígbà tó ń fi pèmí náà ní àti àyà àti kíndìnrín kódà gbọ́n àárọ̀ ẹ̀gbọ́n wọn ti pèmí darí pé usage làwọn wà pé dókítà ní pé káwọn wá káwọn á ṣe wọn tún wá wo àyẹ̀wò ara wọn. òróró tó ń dá bàbá nù. nígbà tó ń wá sọ̀rọ̀ lánàá nísìn kéèyàn tó dé ni pásítọ̀ sọ fún mi pé àánú ni bàbá yẹn rí gbà pé òun fẹ́ mú mi ẹ̀ pẹ̀lú tí wọ́n bá mẹ́mí rẹ̀ lọ gan oró tí wọ́n á jẹ lọ́wọ́ oró tí wọ́n bá jẹ náà lọ́wọ́ gan àánú wo ló wá wà ló torí gbà. ẹ̀gbọ́n rẹ̀ kejì wájú inú ṣọ́ọ̀chì la wà bọ́ọ̀yẹn mọ̀wé débi pé òun náà ló ń múrí ìlú sísì rìsọ́ọ̀tì bọ́ọ̀yẹn ò ṣe ẹ̀sáàmù rí kó mèkè kò ṣe rí ó ní torí pé kò fún ọ ní ọ̀dẹ náírà. Wọn tí wọn bá rí ẹ̀sùn kà wọn ní àtáàkì. Ìyẹn náà sí ló ń bọ̀ nírọ̀lẹ́ ló ń ṣiṣẹ́ kan ní ìgbà ó ní wọn ní ọ̀fù ní wà ló ń bọ̀. Ẹ̀gbọ́n obìnrin náà ìyẹn náà bọ̀ ní ìyẹn. Àárọ̀ ìlú ẹ̀gbọ́n ẹ̀sùn. Torí tó tẹ̀ sí ń ṣe igan inú ti ń bí èmi mo fẹ́ máa lọ. Mo fẹ́ mọ lọ́dẹ mi. Mi ò ráyè ra kàtíà. Rádà lọ ra sọ́gbági. Jésù ìfagídí tún yẹn lẹ. Tó bá lóun ò ṣe tá àti bọ́ kò sí ní tá a fẹ́ ṣe sí. Ẹ máa mú lọ́dọ̀ bàbá ọlọ́wẹ̀ẹ́rẹ́ wò bóyá wọn ó túlẹ̀. Ìgbà tó wá lóun fẹ́ gbọ́. Ní ìsìn náà ni ó sì bọ́. Ẹ̀mí líle ọkàn rẹ̀ tó fi ń sin èṣù yẹn kó lè wá fi sin lọ́hùn àbí wọ́n ti tréné à. Ebi bá sọ̀rọ̀ mọ̀ àwa ti fi ọmọ ẹlẹ́gbẹ́ tó ju eléyìí lọ. Túnráyọ̀ ní alẹ́ níwájú chọ́ọ̀chì ó sọ fún mi ní ó ní wọ́n pe òun ó ní ẹnìkan pe òun lábẹ́ igi òun fẹ́ lọ dáná mi gbọ́dọ̀ tẹ̀lé òun. Mo sọ fún lẹ́ẹ̀kan mo ní gbogbo ẹgbẹ́ tó bá lọ gbẹyẹ náà àwọn tó ju tiẹ̀ lọ bàìfà àti yándù wọn ṣùgbọ́n tó bá sọ́bọ̀ tó lóun ò ṣe tán àti filẹ̀ kò sí dá fẹ́ ṣe sí mà. Ẹ̀gbọ́n tí bíbélì sọ ni ó lè mí kànlẹ̀kùn ẹni tó bá gbó omi tó sí lẹ́kùn ọkàn rẹ̀ sílẹ̀ ṣe rí wíìlì èèyàn ọlọ́run yìí fight against ẹ̀. Ṣùgbọ́n tá a bá convince ẹ̀ tó gbòtítọ́ tó wá ṣe kó òun sọ̀rọ̀ ẹ̀ńdà òun ló máa fún wa ní access láti pàṣẹ fáwọn ẹ̀mí tó ń yọ lẹ́nu láti ṣẹ́ ogun yẹn. Ṣùgbọ́n tó bá sì ń lò wọ́n gẹ́gẹ́ bí agbára tó ní láti báyé àwọn èèyàn jẹ́ tó lóun ò sì fi wọ́n lẹ̀ ọjọ́ tí náà ọjọ́ tó lọ́n bá kọlù ọjọ́ náà lòun náà lọ. Bó bá dẹ̀ díjú tó wá gbọ́ bẹ̀rẹ̀ tí èṣù bá ti ń tàn yí pé mọ́ wọ táyé ò bá rọrùn mọ́ mọ́ bọ̀ ìjọba wá dáa wọ́n á tàn ni torí tó bá kú tó bá pajú dá báyìí olórun àpáàdì ni lost for life nìyẹn. Ẹ̀rí ta tún sọ̀rọ̀ tó tún bú sẹ́rìn ẹ̀gbọ́n kí wàá láṣẹ. Ẹgbẹ́ mo sọ fún ilẹ̀kùn mo gba àwọn ọmọ yín gan wọ́n ní di deliverance ìwé tó lò sí resort ó ní di deliverance prayer tó náà fi bọ́ lọ́wọ́ àgbà ọ̀fà tán ti ta. Ẹ wàásù fún wọn gbogbo wọn ní di ọlọ́run
kan súnmọ́ ọlọ́run kan dẹ̀ yàgò fún ẹ̀sẹ̀ tí wọn lọ ní iná nínú tọrọrọ wọn ò gbá kán máa sábẹ́ ayé kiri tá bá dúró lórí abẹ́ ayé wọn ó kàn run láìfi wọn dànù ni. Ẹ wá bá a sọ̀rọ̀ ní láńgwéèjì tó lè gbọ́ kó sọ fún wa só fẹ́ tó sọ kókó só fẹ́ ìdèlè tó fẹ́ ìtúsílẹ̀ ni àbí kò fẹ́ tó fẹ́ tẹ̀síwájú nínú ẹgbẹ́ òkùnkùn ni àbò fẹ́ jáde kó láàrin wọn ẹ sọ èdè tó bá gbọ́ fún un àbí ìsáde fi greek sọ̀rọ̀. O ní kẹ́ ẹ bá dá sí ẹ lọ jókòó sẹ́gbẹ́ kan. Ó sọ pé eléjù yìí lọ. Ok, ìyá tó ní kán má dá sí ti lọ onísìn ọya báyìí mi sọ̀rọ̀. Ọ̀nà wo ló ẹ ló ọ̀nà wo ló fẹ́ gbé bàbá yìí. Kí lorúkọ kí ni lógo mi gan ìgbà wo lọ wọnú ẹgbẹ́ yìí. Ẹ̀mí mélòó ló ń gbénú rẹ̀. Hello. Hello sir. Yes sir. Sọ ni bá a gbó oúnjẹ dé? Wọ́n ti bá a gbó oúnjẹ dé àti mo sì ti wá ń bá a sọ̀rọ̀ lọ́wọ́. Síbẹ̀síbẹ̀ ó kàn sórí kunkun ni mo dẹ̀ pé ìyá rẹ̀ náà nísìn ìyá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ jókòó mo ní kí ìyá rẹ̀ lè jókòó sẹ́gbẹ́ kan gbà mo ní yá ẹ sọ láńgwéèjì tó lè gbọ́ fún un. Torí pé ṣé ó fẹ́ jáde kúrònú ẹgbẹ́ òkùnkùn yẹn mo ní tó ti gba Jésù Olúwa tó lùgbàlà olóhùn ọ̀mà tí ó ti bọ́ nìkí olóhùn ọ̀mà mo á ní sọ fún ìyá ní ìṣe pé ṣó fẹ́ kúrònú ẹgbẹ́ òkùnkùn yẹn ṣó fẹ́ deliverance ni àbò fẹ́ tẹ̀síwájú. Ìyá sì béèrè lọ́wọ́ ẹ̀ ó sọ fún ìyá yẹn wípé ọjọ́ má dá sí ìyá ẹ dìde ẹ lọ jókòó sẹ́gbẹ́ kan. Ẹ fi bí àti ẹlẹ́. Ká má bàa fún un lọ́wọ́. Ọ̀rọ̀ ilé agbára díẹ̀ wọ́ mo sọ fún ẹ̀ló. Ọlọ́run ò lè lò bóyá ìlọ ọlọ́run ó lò láti túlẹ̀ àbí. Thank you.
ọ̀rọ̀ dà tí ń jẹ́ ìdùnnú so fún wa ní ó dà kò ń yẹ pé kò kàn á máa kárí bọ eré kìíní bẹ̀rẹ̀ kó rí bẹ́ẹ̀ kò á máa ká máa sọ̀rọ̀ kó má lè sọ nǹkan lè kò sáà mọ̀ pàdí. Ọlọ́run àti tó sì ní pàdé òun àti ẹni tó jókòó yìí ṣe pàdé tó ṣe pàdé so another person ló wà lórí ìjókòó yìí. Ṣé ká gbàdúrà fún wọn? Ṣé abẹ́rẹ́ àdúrà ní ìsìn? Àná ti rìn tí mo gbé wá láà. Àbí ìbámu ìgbà tó jẹ́ wípé ẹni tí ó kú náà ó lè pàdé ẹjọ́ pa á. Tò bá sì lọ fẹ́ kú náà ní ìsìn mọ́mọ́ ọlọ́run ní jẹ́ ìsìn kú ọmọ ẹ̀jẹ̀ èémú ànájí ọ̀ ẹ̀jẹ̀ ló máa mú ẹ̀jẹ̀ dání ọ̀wá ṣe tọ́ra mi ń blade ní ìsìnkú mú ṣe tọ́ra mi ń blade ẹ̀rọ máa wá blade wa tó wá pé tó mú ẹ̀jẹ̀ tèmi tó mú tèmi tó mú ẹ̀jẹ̀ èyí tọ́ra mi blade ní ìsìnkú ní kò ńlá pé akéwì àti ẹ̀kọ́ àmì ọmọ má jẹ̀ mú ẹ̀jẹ̀. Gbà lọ́wọ́ mi ọkàn dùn mí pé màmá ẹ ti jẹ́ kíkéné yìí ó ṣòro sí lára kó ló ti pẹ́ mú wá ojú yín ò dẹ̀ tètè là ni kò yẹ yín sìn so wọ́n ti gbé wọ gan èso nǹkan mọ́ ẹ̀rí tó sọ reality ló sọ yẹn àti tó ṣe pàdé ẹ̀rí tó jókòó yìí ṣe pàdé so ẹ̀já gbàdúrà lórí ẹ̀ kí ọlọ́run kó fa nóra padà lónìí àdúrà lórúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tí ọmọ yóò ti dá.
Oh, yeah.
Ìwé
to ba gbesan yin so my be won pe me kan ni familiar spirit emi e lo operate Hebrew 11:29 o la ti fi lele fun eniyan lati ku lekan soso leyin eleyi idajo loko e wa wo doctrine to fun wa ni isin isun deceive wa because familiar spirit o familiar pe lomo yen o wa wa sin lati ma da ibi yan loro nipa se o e ka won mi yen na ni body ti won ma lo lati operate won wa lo body ti e o ti e yi si fa won demons yen gan lati ma soro jade bo na se mo pe Jesus je omo Olorun nigba ta won ba re mo ni awa meni ti wo se ki wa ni solution tora won iya yi won se tan lati yonda ki baba imo de baba ku be ki ni solution ati ri soro ati ri pa se dede won won o ronu pe wala ka alaanu de ni Olorun so ki wa ni solution gege bi iwo se ri si ko si solution okay o ti to bi odun melo ti won na ti wa ninu agbara yi ati kekere so ta lo fun o kosi o zo jogun e ni se mama yi na wa nu ebe kosi se na ebe igba to wa ni igba te wa ni kerubu to wa ninu oyi sawon omo egbe yin na sawon te se nje egbe parade ngba yen sawon na wa nu egbe ni okay ba wa ni wo si we egbe o ti soro ma igba ta wa to bere adura nisin loni o fe soro báwo la ṣe lè tú wọn sílẹ̀ tí ó rọrùn àbí wọn san gan ọ̀fẹ́ fún un. ẹni gangan táyà rẹ̀ ló gan inú kinní ló wà tá a dé mọ́ wọn kàn yára ló ti wà. níbo lẹ dé tó sì mọ. ẹ̀yin mélòó lẹ́yìn yá agbára tó sì ń lọ báyìí. Olè jí èèyàn ní láti jẹ́ mi èèyàn kí wọnú ènìyàn kí lorúkọ ẹ̀yìn méjèèjì ìtọ́ kí lorúkọ ọmọ tó ṣaláìsí yẹn màmá kí lorúkọ ọmọ tó ṣaláìsí obìnrin ni ó ní kẹta ọmọ yín ni àbẹ́ ẹ̀gbọ́n ogun tó sọ tó ti sọ́nà lórí fọ́tì yẹn ń bẹ lọ́wọ́ ẹ̀yìn náà ọ̀nà yóò fàánú gba irú bàbá tẹ̀ sọ́nà tí ń káàkiri hospital ẹ̀ndá ta lọ́bà tí ń káàkiri hospital ẹ̀ ń wá síbi àdúrà kó lè bọ̀ pátápátá tọ́lọ́wọ́ bá ṣẹ́ ogun yẹn nú ẹ̀mí kí ọba yẹn kan máa máa bá a lọ bẹ́ẹ̀ ṣe é sì wà pọ̀. ronú dáhùn ni ṣé wọ́n ń gbé pẹ̀lú yín bí iṣẹ́ wo náà ṣe òkè inú ui náà ṣiṣẹ́ lẹ́ṣọ́ra ni wọ́n ni wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀ ni ẹ̀yin náà lẹ́ẹ̀mọ́ tẹ̀sí bá wọn sọ̀rọ̀ sá ẹ̀kàn lè má sọ stéètì tó ń wà pẹ̀sẹ̀ wọn pé ẹ̀kàn gbà wọ́n yàn jù pọ́rọ́ ohun tó ń ṣẹlẹ̀ sí wọn ó ní ìdí àdúrà o kí wọ́n wálé o ọ̀tẹ́ bá lè rí wọn convince sá táwọn bá wá táwọn náà bá wá máa wá fún prayer bọ̀ ó sọ pé wọ́n lágidi tí ó tó wà bàbá yẹn lágidi ló tó ó lágidi gan. ẹ̀yin ìyá náà ẹ̀dújá bẹ̀rẹ̀ àdúrà.
Ẹ̀mí òkú àti májẹ̀mú ibojì nínú ayé ìránṣẹ́ yìí olú afáyàdúrà rẹ̀. Olódò dé. Right.
know him for good. His ways, in his ways are always superior. He is haughty and your laws are far from him. His sinners are all his sin, at all his enemies. He says to himself, nothing will shake me. I will always be happy and never have trouble. His mouth is full of curses and lies and truth. Trouble and evil are under his tongue. He lies in wait near the villages. From ambush, he murders the innocent, watching in secret for his victims. He lies in wait like a lion in cover. He lies in wait to catch the helpless. He catches the helpless and drags them off in his net. His victims are crushed. They collapse. They fall under his strength. He says to himself, God has forgotten. He covers his face and never sees. Arise, Lord. Lift up your hand. Oh Lord, do not forget the helpless. Why does the wicked man rebuke God? Why does he say to himself, he won't call me to account? But you, O Lord, O God, do see trouble and grief. You consider it to take it in hand. The victim commits himself to you. You are the helper of the fatherless. Break the hand of the wicked and evil man. Call him to account for his wickedness that would not be found out. The Lord is King forever and ever. Amen. Yoruba. Kì í ṣe tí wọ́n fi dúró ní òkèèrè dé olúwa kì í ṣe tí wọ́n fi ara pamọ́ nígbà ìpọ́njú inú ìgbéraga ni ènìyàn búburú ń ṣe nínú bíni sí àwọn tálákà nínú àyíkéyèké tí wọ́n rò ní kí a ti mú wọn nítorí ènìyàn búburú ń ṣòro ìfẹ́ ọkàn wọn ó sì ń súre fún olójúkòkòrò ó sì ń kẹ́gàn olúwa ènìyàn búburú nípa ìgbéraga ojú rẹ̀ kò fẹ́ ṣe àfẹ́rọ́ ọlọ́run Ọlọ́run kò sì ní gbogbo ìrònú rẹ̀. Ọ̀nà rẹ̀ ń bọ́ síwájú nígbà gbogbo. Ìdájọ́ rẹ̀ jìnà lórí kúrò ní ojú rẹ̀. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ ni ó ń fẹ̀ sí. Ó ti wí ní ọkàn rẹ̀ pé ìyá kì yóò ṣe nípò lásìkò ìran. Èmi kì yóò sí nínú ìpọ́njú. Ẹnu rẹ̀ kún fún ìgún àti fún ìtànjẹ. Ìwà ìkà àti ìwà asán bẹ lábẹ́ ahọ́n rẹ̀. Ó jókòó ní bùbá ní àtẹ̀lẹ́ wọn nì níbi ìkọ̀kọ̀ wọn nì ni ó pa àwọn aláìṣẹ̀. Ojú rẹ̀ ń sọ àwọn tálákà níkọ̀kọ̀. Ó farapamọ́ ní ibi ìkọ̀kọ̀ bíi kìnìún nínú pàǹtí. Ó farapamọ́ láti mú tálákà, ó sì mú tálákà nígbà tí ó bá fà á sínú àwọn rẹ̀. Ó rẹ ara rẹ̀ sílẹ̀ kí tálákà kí ó lè bọ́ sí ọwọ́ agbára rẹ̀. Ó ti wí ní ọkàn rẹ̀ pé Ọlọ́run ti gbàgbé. Ó pa ojú rẹ̀ mọ́. Òun kì yóò rí láéláé. Dìde Olúwa Ọlọ́run gbé ọwọ́ rẹ̀ sókè. Má ṣe gbàgbé olùpọ́njù. Èyí ṣe tí ènìyàn búburú fi ń gan Ọlọ́run. Ó wí ní ọkàn rẹ̀ pé ìwọ kì yóò béèrè. Ìwọ ti rí i nítorí ìwọ ń wo ìwà ìkà àti ìwọ̀sí láti fi ọ̀ràn náà lé ọwọ́ rẹ̀. Tálákà fi ara rẹ̀ lé ọ lọ́wọ́. Ó ní olùrànlọ́wọ́ aláìní baba. Ṣe apá ènìyàn búburú àti ti ọkùnrin bí nì. Ìwọ wá ìwà búburú rẹ̀ rí títí ìwọ kì yóò fi rí mọ́. Ìwọ ni ọba láyàs láéláé. Àwọn kèfèrí yóò parun kúrò ní ilẹ̀ rẹ̀. Olúwa, ìwọ ti gbọ́ ìfẹ́ onírẹ̀lẹ̀. Ìwọ ó mú ọkàn wọn dúró. Ìwọ ó dé etí rẹ̀ sí láti ṣe ìdájọ́ aláìní baba àti ẹni ìní lára. Kí ọkùnrin ayé kí ó má ṣe dẹ́rù bani mọ́. Kí ọkùnrin ayé kó má ṣe dẹ́rù bẹni mọ́. Hallelujah. Ọkùnrin búburú kò fi ayé ọmọ yìí sílẹ̀. Ẹ̀mí búburú ni kò fa ayé ọmọ yìí sílẹ̀. Ó ní bí ẹ̀mí tó jọba nínú ayé ẹ̀ ká ń sájáde àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Ẹni ni ó ń bọ̀ ọ́ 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 ọ
jẹmu tó pa ẹni àti ibojì pọ̀ máa bàjẹ́ máa jẹmu pẹ̀lú àwọn ẹ̀mí èsù lórúkọ jésù ẹ máa bàjẹ́ máa jẹmu pẹ̀lú familiar spirit máa bàjẹ́ mo di ti jésù láti òní lọ lórúkọ bàbá lórúkọ ọmọ lórúkọ ọlọ́run ẹ̀mí mímọ́ mo dúró lórí òkè sioni bí a ti kọ́ wípé lórí òkè sioni ni ìtúsílẹ̀ ló wà mo gba ìtúsílẹ̀ kó lọ́wọ́ ẹ̀yìn ẹ̀mí tí ẹ jù mí lọ tẹ̀ yá àtọ́ ara mi lò láti òní lọ. Ẹ bá yé mi sílẹ̀.
Gracias.